ọdọọdún tí Sápérúwé ló jẹ́ kó wà láyé, ọdọọdún tí Èrùwà ń wà gan ló jẹ́ kó wà láyé. Oyíndàmọ́lá Elizabeth tó ń ṣọjọ́ ìbí mo kí ọ kú ọdún, àṣẹ ṣàmọ́dún nínú owó ọlá ire gbogbo. O ò ní dàrú káfẹ́ bífárá, o ò ní ṣàìsàn, máa ṣàmì àṣẹ ire gbogbo ní kó kalẹ̀ sọ́dẹ̀. Elizabeth Oyíndàmọ́lá o, ọmọ Williams, ìbànújẹ́ ò ní kàn án. Ọmọ Adérónkẹ́ o ò ní dàrú káfẹ́ bífárá, o ò ní ṣàìsàn, òjòjò kì í ṣàjẹkájẹ má lè nàjà kókó kún larọ tá le. Elizabeth Oyíndàmọ́lá o, ayé ò ní fàìsàn dọ́wọ́, máa ṣàmì àṣẹ ire gbogbo ní kó kalẹ̀ sọ́dẹ̀. Ayé ò ní fi balùwẹ̀ ṣòro fún ọ, o ò ní dólógbò àná, ọmọ aráyé ò ní paná ògo tiẹ̀. Àrùn káyé lọlá òun ràn káyé dandan ní kò digi àlọ́yè. O ò ní fìgbà kankan mọ̀ bànújẹ́, o ò ní dọ́là rẹ̀, ìbànújẹ́ ò ní dàpọ̀ mọ́rọ̀ rẹ̀. Oyíndàmọ́lá Elizabeth o, ọmọ Williams, ọmọ Adérónkẹ́, àṣẹ ṣàmọ́dún nínú owó ọlá ire gbogbo. Àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀, nínú owó ló máa rántí ọjọ́ tàbí ọ̀sáyé o, ṣàfikún ògbé tó àgbègbè. Ilẹ̀ ọmọ Williams o, ọmọ Adérónkẹ́ ò jẹ́ ń bá ọdẹ́lẹ̀ màmá rẹ̀. Ìlàlá ni ọmọ àtẹ̀gbẹ́ sùn, ọmọ òkè mẹ́rin òkú mílóró, níbi tí onídàá gbàgbà rẹ̀ ìtọ́ta epo tí ń bọ́ lọ́fì ń dọ́gba. Kurukuru làlá tí takárà lóko lójú, tó bá ta káwọn lójú àtọ́ máa ta káwọn lẹ́nu. Ilẹ̀ ọmọ abájúmọ̀yà àbájẹ̀bí ẹni o, wọ́n ń kí ọdílé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Oyíndàmọ́lá o, Elizabeth ọmọ Adérónkẹ́ ọmọlé màmá rẹ̀ dáadáa. Ìlàlá ìlọ́lá bèbè ọmọ ló máa kọ̀rọ̀, ọmọ lọ́rọ́ tó pa mẹ́sẹ̀jì àti wà lódì lọ́nà ọ̀tò. Ó ti rọ́dún èyí dandan ní kó o ṣe tẹ̀lé ìtì nínú ire gbogbo. Ọmọ Williams o, tó o bá ń gbọ́ tí mo bá ń kí ọ tí mo sì ń tún ọ kì í. Tí Royalty Shop tó wà ní Mudasa Plaza Ayọ́bọ̀ ìyànà pàjá ló ní kí n kí ọ, tí wọ́n ń taṣọ. Bẹ́ẹ̀ sì rè wọ́n ń ta báàgì, gbogbo wọn àlùmọ́nì obìnrin pátá ni wọ́n ń tà títí wọn àti tọkùnrin. Bó jẹ́ taṣọ wíwọ̀, àwọn aṣọ ìgbàlódé, Royalty Shop náà ni tó wà ní Mudasa Plaza Ayọ́bọ̀ ìyànà pàjá. Àwọn ló ní kí n kí ọ, wọ́n ní kí n kí ọ. Wọ́n ní inú owó ọlá òun ìgbéga ló máa rántí ọjọ́ ìbí tiẹ̀. Royalty Shop tí wọ́n ti ń taṣọ, tí wọ́n ń ta bàbà, tó ń ta báàgì ìgbàlódé ni wọ́n ní kí ọ pé àṣẹ ṣàmọ́dún nínú ire gbogbo. Àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ìníwá Akérèdọ́lù jẹ́ akọ́nimọ̀ Ìbàràpá náà tó lónìí.